iwájú ìta ẹ̀ lélẹ́yìí o. Building tó ti parí nìyí, tí ò ti parí tó wá dún lọ dẹ́kìn lélẹ̀. Ẹnu géètì ẹ̀ ní géètì àbáwọlé ni. Àti ń wọnú compound báyìí. Wọ́n compound yẹn ni. Upstairs yẹn lélẹ̀. Upstairs yẹn lélẹ̀. Ẹbí flat eléyìí sìn. Visitor toilet ẹ̀ ni. Pálọ̀ ẹ̀ ni. Wọ́n máa pálọ̀ self lélẹ̀. Pálọ̀ self lélẹ̀. Kitchen ẹ̀ ni. Then room ẹ̀ lélẹ̀, bedroom ẹ̀ lélẹ̀. Toilet yẹn lélẹ̀. Toilet ẹ̀ ló máa pálọ̀ self nínú. 13 flat ní gbogbo tó wà ń bí yìí sí. And another room pálọ̀ self. Lélẹ̀, the same structure ni wọ́n. Same structure. First entrance ẹ̀. Kitchen ẹ̀ ni. Then bedroom ẹ̀ lélẹ̀. Toilet ẹ̀ lélẹ̀. Toilet bedroom yẹn ni. Àti jáde ń bẹ̀. Sitting room yẹn nìyí bí. Wọ́n á tún wọlé báyìí. Under corridor lélẹ̀. Corridor lélẹ̀. Ibi ilé lọ sí flat tó wà lókè. 3 bedroom flat tó wà lókè. Step ẹ̀ lélẹ̀. Kí ẹni mò ń gùn yìí. Veranda ẹ̀ lélẹ̀. Veranda yìí sitting room ẹ̀ ni. Sitting room ẹ̀ ni mo wọ̀ báyìí sìn. Sitting room ẹ̀ nìyẹn. This is the kitchen. Kitchen ẹ̀ lélẹ̀. Kitchen ẹ̀ ni. Lẹ́yìn kitchen a tún bọ́ sí sitting room padà. Sitting room padà. A bẹ̀rẹ̀ sí ní wọ àwọn rooms yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Eléyìí ń sìn. Entrance corridor ti wọ àwọn room kọ̀ọ̀kan. Eléyìí jẹ́ toilet room kan. Toilet room kejì ni. Room yẹn lélẹ̀. Room yẹn ni. Bá jáde ń bẹ̀. Toilet ẹ̀ wà lọ́wọ́ ọ̀tún. Toilet ẹ̀ wà lọ́wọ́ òsì. Àti wọlé sí another room. Toilet ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn bẹ̀. Lẹ́yìn yẹn, àwọn á wọ master bedroom. Master bedroom ẹ̀ ni. Master bedroom ẹ̀ mo wà yìí. Gbogbo sílẹ̀ àti ó ti ready. Ó ní toilet ní master bedroom lélẹ̀. Toilet master bedroom mo lélẹ̀. Rí bẹ́ẹ̀. Ó ní dẹ̀ ní veranda yẹn. Visitor toilet 3 bedroom yẹn. Ó wà ń bẹ̀. Visitor toilet ẹ̀ lẹ́ ń wò lọ́kàn yìí. Ẹ̀ ń wò yìí. Àwa sọ̀kalẹ̀. Sọ̀kalẹ̀. Ẹnu step yẹn. Títí ń sọ̀kalẹ̀ báyìí. Corridor yẹn. Tí wàá wọ another step láti lọ sí 2 bedroom lókè again. Inú building kan la ṣe ń wà yẹn o. Sitting room ni mo wọ̀ yìí. Sitting room ẹ̀ ni. Mo ti wọ corridor láti sitting room. Mo ti wọ toilet. Toilet kan nìyẹn. Kitchen lélẹ̀. Kitchen la wà ń bẹ̀. Lẹ́yìn kitchen yẹn. Akọ toilet. Lẹ́yìn toilet yẹn.
àwa kan yàrá room and parlour sef, àwa kan yàrá wọ́n tí wọ́n tó wà ń bẹ tó tóbi jù ń bẹ nìyẹn, tóbi jù ń bẹ lẹ́yìn yẹn àá jáde padà. Jáde padà bẹ́ẹ̀ yẹn tí ń ṣe lẹ́wà ti padà sí tanzania wọ́n sí kọ́rídọ̀ mi àwa wo another room and parlour sef. Kitchen ẹ̀ ni mo gbà wọlé láti kitchen yẹn a wọ bedroom a wọ toilet ẹ̀ báyìí toilet ẹ̀ lélẹ̀ toilet ẹ̀ ni mo ti jáde kúrò ní toilet yẹn mo ti wà ní bedroom tó ti ń padà lọ sí sitting room ẹ̀. That is another 2 bedroom, another room and parlour sef. Mi sitting room ẹ̀ la wà yìí tó ní 2 windows. Yes, then veranda ẹ̀ ni visitor toilet wà. This is the visitor toilet. This is the veranda. This is how it look like. This is look like another one lele. Another one lele. Another one parlour sef mi lele toilet ẹ̀ ni. Visitor toilet nìyẹn. This is sitting room tó ní 2 windows. Báyìí àá wọ kitchen ẹ̀ ní entrance door síta. Then bedroom ẹ̀ lélẹ̀. Tó máa jẹ́ visitor toilet, tó máa jẹ́ toilet, normal toilet inú bedroom yẹn jẹ́ personal use toilet yẹn ní mí ìyẹn lélẹ̀. A máa jáde nísìn a máa gba kitchen yẹn jáde sínú compound, another compound láti wò compound yẹn ṣe lọ lélẹ̀ tó wà nínú building tó complete ń bí. Building tó complete ń bí bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú tí ò tí complete yìí tó jẹ́ pé tá a bá calculate gbogbo ẹ̀ 14 flat ni ó máa jẹ́. Ẹ ti lọ sókè fún another flat kèmí mo tún gbé fún another flat níbi tí water tank máa wà lélẹ̀. Ọdún ẹ̀kẹ́tẹ́ water tank máa wà ní. This is another sitting room in room and parlour sef. Yẹn tí ó láti sitting room yẹn sì a máa wọ kitchen ní corridor yẹn la máa gbà wọ kitchen yẹn. Láti corridor yẹn a máa wọ toilet, a máa wọ visitor toilet. Normal toilet tó jẹ́ pé yes òun ni bedroom yẹn máa lò which is personal toilet. Bedroom ni a wà yìí òun náà 2 windows ló ní. Ẹ̀rí bẹ́ẹ̀ dẹ̀ kálukú dẹ̀ ló ní manhole tiẹ̀ láyé ọ̀tọ̀. Òye kó bóyá máa lọ sí another flat láti lọ gba àbòmí wọlé àbí máa gba ibì kankan wọlé sínú train. Mo ti ń sọ̀kalẹ̀ báyìí. Ó ní sọ́kàwé ibi sọ́kàwé yẹn ni mò ń lọ báyìí. Ẹni compound yẹn ni. Sọ́kàwé yẹn lélẹ̀. Very big sọ́kàwé. Very big one. Both the big one and the small one. Small one ni. This is another compound ní ara inú ilé yìí náà. That is a building tí o ti complete ẹ̀ lẹ́yìn pé tá a bá ṣe decking ẹ̀ the same thing yẹn òun lélẹ̀ òun ni mo wà ń bẹ̀. The same thing tó wà nínú the same structure tó wà lọ́wọ́ tó wà ní tó ti parí náà ló wà ní tí o ti parí náà the same structure
This is very big place. Tí ń rí báyìí. Tí ń rí báyìí. Tí ń rí báyìí. Tí ń rí báyìí. That is a gate here in the compound here. Let's see. Another flat lọ sókè mi. Kìí ni mo staircase here mo ń gùn lọ yìí. Only very big place. Water tank níbí. Máa ṣe dẹ́kìn sí bẹ́ẹ̀ máa dẹ́kẹ̀ kí water tank máa dúró lórí ẹ̀ ń bẹ̀. Máa dúró lórí ẹ̀ báyìí. Water tank máa dúró lórí ẹ̀ bí inú roof yẹn ni water tank yẹn máa dúró. Here is the kitchen. If I run down another flat lélẹ̀. Sitting room ẹ̀ ní mo wọ̀ yìí. There's a room and parlor self. Here is the kitchen. Kitchen ẹ̀ lélẹ̀. Room, sitting room lọ wà yìí. This is the toilet. Láti toilet yẹn àmàgbà ọkọ̀ àmàgbà wọnú bedroom yẹn. Mo máa wo toilet yìí máa jẹ́ toilet ilé jẹ́ visitor toilet. Ẹ̀yìn visitor toilet ẹ̀ wọnú bedroom. Láti bedroom. Another toilet wà ní láti bedroom yẹn jẹ́ personal toilet yẹn lélẹ̀. Ẹni mo wà nù ẹ̀. Mo wà nù ẹ̀ yẹn lélẹ̀ báyìí. Ẹni mo tún ti bọ́ta padà sínú sitting room. Mo bọ́ta padà lọ sísàlẹ̀. Bọ́ta padà lọ sísàlẹ̀ báyìí. Mo ń sọ̀kalẹ̀ lẹ́nu staircase. Staircase yẹn ó ní personal dirty. Tí wàá wọ àwọn computer bíi tí o ti computer tí o ti ní decking lórí tó sì ń lọ sókè ìyẹn lélẹ̀ front view ẹ̀ ní. This is the front view. At least this is the front view like this. You can see it right there. Ní front view yẹn room and parlor self méjì ló wà ń sálẹ̀ lọ́wọ́ wájú yẹn entrance one ní pẹ̀lú faranda wọn. This is how it is. We have sitting room, toilet, we have visitor toilet, we have personal toilet, and the kitchen. Oh, I'm there. Yeah, and there's a space. The security house in Mawa. So that you pay a ball, no more. I'm better. That's the ball. See, there's enough space. You want to step back. You step back. You building a gun. Oh, step back. To ship for that. Yes, then you lay a little temporary something. And it's a what is it bedroom here now? And main road lower, lórí títì Òkè Àgbò road. Down to almost 3 village. Ló ṣì wà lẹ́yìn after Òkè Àgbò yẹn. Ó dẹ̀ jẹ́ pé at least sand road and light, everything is there. Ẹ pé tẹ́ bá wò if you like it. Lẹ́yìn eléyìí ń sìn. Another one plot títí ṣì wà the other side tó jẹ́ pé back tó jẹ́ pé ẹgbẹ́ ara wọn lọ́wọ́ títí kan demarcate wọn ni ẹgbẹ́ títí kan demarcate wọn ni this is the one plot, that is the fence of it. Agbe gàrí sí òun nìyẹn fence ẹ̀ nìyẹn bẹ́ẹ̀. Then this is the gate. This is the gate. Orí road yẹn náà ló wà. Then orí road yẹn náà ló wà. This is the gate. This is the gate for the one plot. For another one plot is there, and this is how it is. At least you can see it's a virgin land, which virgin land tó jẹ́ pé at least orí main road ni tí nǹkan kan tí sinmi àkàn fi fẹ́ safeguard there. Oh yeah, and the two land is in corner piece. Lórí road. You have two road, front road, then you have another street beside it. Tó la méjèèjì kọjá. Wọ́n lè ń wò yìí. Please, if you invest on this property,
surely you must get your money back. That is how it is. It's a huge property that you can harvest. You can put your money on top of it. That is how it is. That is it. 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 I'm very close to the place. There is a secondary school there, very close to this place. Very after that secondary school, you see the building. That is how it is. What is it? Èmi ò ti lọ 100 ti pẹ́ o. Pé eléyìí nǹkan máa fi ṣèbà.